Má mi kàn àti ìgbìnlá kọ́ ọmọdé, a kì í kọ́ ọ ní àtisọ̀. Jẹ́ ká máa béèrè àníyàn lọ. Àgbà tí kò nẹ́sẹ̀ ńlẹ̀ ó lọ́gbọ́n nínú. Ìjàpá rápálá jáde láti inú yàrá. Ó kí ìyá ọmọ àti gbogbo àwọn àlejò. Gbogbo wọn wo ara wọn lójú pé ọ̀nà wo ni ìjàpá gbà débí? Ìgbà wo ló wọlé? Ká má bòpò lọlé olóró. Àwọn onílù dé. Wọ́n ń lù, wọ́n ń kọrin, wọ́n ń jó, wọ́n ń jẹ, wọ́n ń mu. Àríyá náà pọ̀ jọjọ. Ọjọ́ ń rebi àná. Àwọn àlejò ń lọlé wọn ní kànkan. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ń dá. Láìpẹ́ ìlẹ̀gbẹ́ ó kù ìjàpá àti àwọn alábàáṣe díẹ̀. Ìjàpá wá pe ọ̀rẹ́ rẹ̀. Ó ní, àdán ò, bá a bá ń sunkún a máa ríran o, eré ọ̀tọ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ara ẹni bá délẹ̀, ó yẹ kí a lè bára wa sọ o. Mo tilẹ̀ ti ro ìgbésí ayé wa yìí títí, ó sú mi. Kí ní ṣe tó jẹ́ pé àwa ọ̀rẹ́ méjì yìí la kéré jù láàrin àwọn ẹgbẹ́ wa? Ẹ wò àṣà, ẹ wò kín, ká má ti sọ bíi ti ògóǹgò, wérín, ẹkùn, ẹfọ̀n, àgbọ̀nrí àti àwọn ẹranko bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ló tóbi. O mọ̀ pé kékeré tí àwa kéré yìí àrùn ló fà á. Mo ti bá erin kan sọ̀rọ̀ lórí ọ̀ràn yìí o, nítorí ó jẹ́ ohun ẹ̀dùn fún mi gidi. Erin tí mo rí yìí iṣẹ́ oníṣègùn ló ń ṣe. Òun ló sì ń tọ́jú gbogbo àwọn ọmọ erin. Ó fi yé mi pé kinní kan wà ní ìdí gbogbo àwọn ẹranko tí wọ́n ń pè ní ìran àmọ̀mọ̀kéré.